Èní ni ọjọ́ kẹfà ìpele kejì nínú àwẹ̀ aláàádọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Mo lémi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Ọ̀gangan, ọ̀gangan o, ibi tí ń bá ti mú ọpẹ́ mi wá. Mo ní ṣé wọ́n mọ̀ ni o, ṣùgbọ́n èmi ò mọ̀ o. Ọ̀gangan, ọ̀gangan, ibi tí ń bá ti mú ọpẹ́ mi wá. Jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo ejòkéjò tí wọ́n yàn láti gbé àyànmọ́ mi mì, ó yá kú ní orúkọ Jésù. Gbogbo ejòkéjò tí wọ́n yàn láti gbé àyànmọ́ mi mì, ó yá kú lórúkọ Jésù. Ó yá kú dànù, ó yá gbiná sọnù, ó yá kú dànù, ó yá gbiná sọnù, ó yá kú dànù. Ní orúkọ Jésù ni mo gbà ní àgbàdúrà. Àmín. Mo gba ọgbọ́n tí kò wọ́pọ̀ láti tayọ ní orúkọ Jésù. Ọgbọ́n tí kò wọ́pọ̀ láti tayọ. Ó yá mo gbà ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo rìkíṣí tó lòdì sí àlàáfíà mi, ó yá túká ní orúkọ Jésù. Ó yá túká. Gbogbo rìkíṣí àwọn òkùnkùn tó lòdì sí àlàáfíà mi, ó yá túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Túká ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ètò ìkùnà tí wọ́n ṣe lòdì sí àyànmọ́ mi, ó yá túká ní orúkọ Jésù. Túká ní orúkọ Jésù. Túká ní orúkọ Jésù. Gbogbo ètò ìkùnà tí wọ́n ṣe lòdì sí àyànmọ́ mi, ó yá irọ́ ló pa. Ó yá túká lórúkọ Jésù. Lórúkọ Jésù. Túká dànù ní orúkọ Jésù. Mi ò ní kùnà. Mo kọ̀ láti kùnà. In the name of Jesus. Ó yá ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Olúwa fún mi ní ìṣẹ́gun tí kò ṣe é jà níyàn ní orúkọ Jésù. Ìṣẹ́gun tí ò ṣe é jà níyàn, Olúwa gbé lé mi lọ́wọ́. Olúwa fi fún mi. Olúwa fi fún mi. Olúwa fi fún mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá mi, jẹ́ kí aré ìtẹ̀síwájú mi yára kánkán, kí o sì dí àlàfo tó ń bẹ láàrin ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ àti ibi tí ó yẹ kí n wà ní orúkọ Jésù. Bàbá mi o, aré ìtẹ̀síwájú mi jẹ́ kó yára kánkán, jẹ́ kó yára kánkán, jẹ́ kó yára kánkán, jẹ́ kó yára kánkán ní orúkọ Jésù. Olúwa bá mi dí gbogbo àlàfo tó wà láàrin ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ àti ibi tí ó yẹ kí n wà ní orúkọ Jésù. Olúwa dí, Olúwa dí, Olúwa dí, Olúwa dí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo agbára tí wọ́n yàn láti pa iná ẹ̀mí mi, iná mi ó yá gba ìdàrúdàpọ̀ lórúkọ Jésù. Gba ìdàrúdàpọ̀ lórúkọ Jésù. Gba ìdàrúdàpọ̀ lórúkọ Jésù. Gbogbo agbára tí a yàn láti pa iná mi, ó yá irọ́ lẹ pa o. Ó yá gba ìdàrúdàpọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ojú ibi tí ó ń tọpinpin àyànmọ́ mi, gba ìfọ́jú nípa iná ní orúkọ Jésù. Gba ìfọ́jú nípa iná nípa ọ̀rá Ọlọ́run. Ó yá gba ìfọ́jú, gba ìfọ́jú, gba ìfọ́jú, gba ìfọ́jú lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ó yá gba ìfọ́jú, gba ìfọ́jú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ẹ̀gbọ́n àti májẹ̀mú tí wọ́n fi orúkọ mi ṣe nínú àwọn ọ̀run, ó yá fọ́ dànù ní orúkọ Jésù. Fọ́ dànù nípa ìjì àgbélébú, nípa ìjẹ Jésù. Ó yá máa fọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀gbọ́n àti májẹ̀mú tí wọ́n forúkọ mi ṣe nínú àwọn ọ̀run, ó yá máa fọ́ dànù nípa ìjì àgbélébú. Fọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá mi, tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ agbára gbogbo kìnìún ẹ̀mí òkùnkùn ní orúkọ Jésù. Tú mi sílẹ̀. Jésù, tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo agbára gbogbo kìnìún àwọn ẹ̀mí òkùnkùn. Ó yá tú mi sílẹ̀. Jésù, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo èjòlá tí wọ́n yàn láti fún ìgbé ayé àdúrà mi pa, irọ́ ló pa. Ó yá kú dànù. Ó yá kú dànù. Ó yá kú dànù. Gba iná kó jó dẹrú. Gba iná kó jó dẹrú. Ó yá jó dẹrú. Idà Ọlọ́run kó pa ọ́ dànù. Ó yá kú. Ó yá kú lórúkọ Jésù. Ó yá kú. Ó yá kú lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo kọ̀lọ̀kọ̀lọ̀ tí wọ́n yàn láti pa ayé mi run, irọ́ ló pa. Ó yá gba ìparun lórúkọ Jésù. Gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá mi, jẹ́ kí n rí àtẹ́lẹsẹ̀ mi sínú òróró rẹ̀ ní orúkọ Jésù. Mo rí àtẹ́lẹsẹ̀ mi o sínú òróró Ọlọ́run alààyè ní orúkọ Jésù. àtẹ́lẹsẹ̀ mi mo rí bọ́ ní òróró Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá mi o, jẹ́ kí ẹ̀yìn mi funfun nípa wàrà rẹ̀ lórúkọ Jésù. Olúwa fún mi ní wàrà rẹ̀ jẹ. Olúwa fún mi ló jẹ àwọn akọni jẹ. Olúwa jẹ́ kí ẹ̀yìn mi funfun nípa wàrà rẹ̀ ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Bàbá mi o, fi ọ̀rá rẹ̀ fọ gbogbo ìgbésẹ̀ mi ní orúkọ
orúkọ Jésù. Mi ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ayérayé fi ọ̀rá rẹ Olúwa fi fọ́ gbogbo ìgbésẹ̀ mi. Olúwa fi fọ́ gbogbo ìgbésẹ̀ mi. Máa fi tọ́ ìṣesẹ̀ mi Olúwa. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Mo fọ́ gbogbo ẹ̀gún ikú àìtọ́jọ́ ní lórí mi, lórí ìdílé mi. Lórúkọ Jésù mo fọ́ dànù. Mo fọ́ dànù. Ẹ̀gún ikú àìtọ́jọ́ ó yá máa fọ́. Ó yá máa fọ́ nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ẹ̀jẹ̀ àgbélébùú. Máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́ lórúkọ Jésù, lórúkọ nípa ẹ̀jẹ̀ Jésù máa fọ́ dànù ní orúkọ Jésù. Àti kọ́ wípé mi kì yóò kú bí kò ṣe yíyẹ láti máa ròyìn iṣẹ́ Olúwa. Nítorí náà ẹ̀gún àìtọ́jọ́, ẹ̀gún ikú àìtọ́jọ́ ó yá máa fọ́ dànù lórúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọlọ́run yọ gbogbo ọfà kúrò nínú ẹ̀dọ̀ mi ní orúkọ Jésù. Gbogbo ọfà tó ń ta sínú ẹ̀dọ̀ mi ó yá fàyọ kó dá padà síbi tó ti wá. Ó yá fàyọ Olúwa, dá padà síbi tó ti wá. Fàyọ Olúwa, dá padà síbi tó ti wá ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àìsàn káìsàn tí wọ́n yàn láti jẹ ẹran ara mi, ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú lórúkọ Jésù. Ẹran ara mi tẹ́ḿpìlì Olúwa ni. Nítorí náà àìsàn kò lè jẹ. Nítorí náà di májèlé fún àìsàn. Nítorí náà ìwọ àìsàn káìsàn tá a yàn láti jẹ ara mi yá kú dànù, kú dànù, kú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo kókó àti ohun búburú yòówù tí ó ń hù sókè nínú àgọ́ ara mi, ó yẹ yọ dànù. Ẹ yọ nípa iná, ẹ yọ nípa àrá, ẹ yọ nípa iná, nípa ẹ̀jẹ̀ Jésù. Máa yọ dànù in the name of Jesus. Ó yá yọ nípa agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó yá yọ dànù, yọ dànù, yọ dànù, yọ dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Kòkòrò yóò wù nínú àgọ́ ara mi, ó yá gba iná Ọlọ́run kí o jó dẹrú ní orúkọ Jésù. Kòkòrò yóò wù nínú àgọ́ ara mi, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa, gba iná gbígbóná Ọlọ́run alààyè kí o sì jó dẹrú, jó dẹrú, jó dẹrú, jó dẹrú, jó dẹrú, jó dẹrú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Mo bá gbogbo kọ̀lọ̀kọ̀lọ̀ tí wọ́n yàn lòdì sí ìṣerere mi wí ní orúkọ Jésù. Gbogbo kọ̀lọ̀kọ̀lọ̀ tí wọ́n yàn lòdì sí ìṣerere mi, ó yá mo bá wí, mo bá wí, mo bá wí. Mo bá gbogbo kọ̀lọ̀kọ̀lọ̀ tí wọ́n yàn lòdì sí ìṣerere mi, mo bá wí ní orúkọ Jésù. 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 Mo bá wí, mo bá wí, mo bá wí, mo bá wí ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọlọ́run fún àwọn orin ìtúsílẹ̀ yí ayé mi pò ní orúkọ Jésù. Orin ìtúsílẹ̀ fi yí ayé mi pò, fi yí ayé mi pò ní orúkọ Jésù. Orin ìtúsílẹ̀ Olúwa fi yí ayé mi pò ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín. Olúwa tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ ìjẹgàba ẹran ara. Ní orúkọ Jésù. Olúwa tú ayé mi sílẹ̀ kúrò lọ́wọ́ ìjẹgàba ẹran ara ní orúkọ Jésù. Tú mi sílẹ̀ Olúwa kúrò lọ́wọ́ ìjẹgàba ẹran ara ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa gbogbo ọfà ìyàbàrá níbi àdúrà, ó yá tá padà lórúkọ Jésù. Tá padà gbogbo ọfà ìyàbàrá níbi àdúrà, Olúwa jẹ́ kó tá padà ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Kí ọjọ́ òní tó parí Olúwa fún mi ní ìròyìn rere nípa àánú rẹ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ gba ìròyìn rere, ìròyìn àánú, ó yá ìròyìn ṣe rere, ó yá tọ̀ mí wá, tọ̀ mí wá, tọ̀ mí wá kí ọjọ́ òní tó parí ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín. Ohunkóhun tó ń bò mí lójú láti jẹ́ kí àwọn ènìyàn tí ó tọ́ ríran, gbogbo ohunkóhun tí ó ń bò mí lójú láti má jẹ́ kí àwọn èèyàn tó tọ́ kí ó ríran rí mi, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná. Gbogbo ìbòjú òkùnkùn tí ò jẹ́ káwọn olóore rí mi, ó yá gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Òfin tó ń dè tó tún fi àyànmọ́ mi pamọ́, tó de àyànmọ́ mi tó tún fi pamọ́, ó yá tú mi sílẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yá gbogbo òfin bẹ́ẹ̀, ó yá máa parẹ́, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́ lórúkọ Jésù. Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo òfin tó ti jẹ́jẹ́ láti lù mí bolẹ̀ irọ́ ló pa, ó yá túká nípa iná, túká nípa iná ní orúkọ Jésù. Túká nípa iná, túká, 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 túká ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa ní orúkọ Jésù. Mo gba agbára tó ń bẹ nínú orúkọ Olúwa láti borí gbogbo àwọn ogun ọ̀tá. Mo gba gbogbo ìbùkún tí ó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Mo pàṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ rere nínú ayé mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni mo béèrè fún ìfarahàn èsì ní kánkán ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.